kò mọ John mọ́ báyìí tó bá ń pè ń bọ̀dà tó ń gba báàgì lọ́wọ́ ẹ̀ inú àwọn máa dùn láwọn máa gẹ̀pá. ẹgbẹ́ yìí ló ṣe dé ní ọ̀rẹ́ náà bí mo ṣe ṣe rí tó ṣe múra tó wá ṣọ́ọ̀ṣì tó yẹn tó gba pride náà ó dàbí bíi captain bóyá bíi navy ní oṣù nígbà wá dé ó wọṣọ ìgbéraga kí èèyàn máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì kó wá wọṣọ kó wá dress like a pilot. káwọn yẹn lè mọ̀ pé ọ̀rọ̀ àbúrò ó wá dé mọ́ nínú ṣọ́ọ̀ṣì ní Sunday. ó wà bàbá wọ́n ní àyè ní captain tó bí mo ṣe wá sọ̀rọ̀ wáyà àwọn òyìnbó wà ní òun ṣe captain pé ship wà ní ẹ̀ka sílẹ̀ wọn wá sọ̀rọ̀ náà àwọn yà sọ̀rọ̀ wá ní pípa àwọn èèyàn bá ṣàṣà ìgbé àgbéwò náà ṣe ní àwọn aviation ọ̀fíìsì àwọn yà sọ̀rọ̀ ṣe ní kí wọ́n ní kí ìbálẹ̀ fún mi lọ́gbẹ̀ẹ́ ní ẹ̀rọ ìgbẹ́sì nígbà wọ́n ní wọ́n fún mi ní Facebook ní ẹ̀ òkè search for mo ní sọ́ọ̀tì nìyẹn. bí wọ́n ti search pé wọ́n ní orí omi làwọn mọ́ wà ó ìta rẹ̀ pé òun lè òun òun tábà gbé kọ́ òun lè ní sọ́ọ̀tì nìyẹn. ó ní ojú ẹ̀ ní ti ẹ̀rọ ọdún ti ga pàǹdà ẹgbẹ́ rẹ̀ náà. lẹ́sìn ọba ti yọjú òní lọ́ba wà á ti rẹ́ni pé òní ni. bí àwọn èèyàn ṣe rí nìyẹn. ó ti gbèrò owó lọ́wọ́ ẹ̀ mélòó wá ní pé tó wá bèrè owó lọ́wọ́ fún kókó ẹ̀pù wọn. ń ṣe ẹ̀bẹ̀ ìṣeré ṣé John wà ní ṣé sẹ̀sán wà lọ́fíìsì nínú ọgbà ṣe ìbò mi ò ní nìkan ẹ bá fìyàn lẹ́yìn bá pa àwọn tó bá fìyàn lápò ìpínlẹ̀ má pè yàn ó jẹ́ kí n jókòó sí báyìí. kí èmi nìkan bá rà ń bẹ tí ó sẹ́ni tó máa bá mi ṣe é máa bọ́ rìn. ó yẹ kó wọ́ ọmọ kékeré kan tó máa bẹ dúró síbà ẹ̀ tí wà lè tó bá tẹra mọ́ kí ni júmẹ̀ náà díẹ̀ lábẹ́lẹ̀.